ọmọ wù mí bóde ilẹ̀ ẹ̀sù ìyá mi ọmọ wù mí bóde ilẹ̀ ẹ̀sù lọ ìyá mi dákun má ṣe bínú pé mo rí ọmọ pé ọ lórúkọ ọmọ wù mí kábíyèsí làkọ́bà aládé lórí kára ó lè lè tàwọn ti ìjòyè kókókó lára ọ̀tá lè kókókó lára rẹ̀ yóò máa lè láṣẹ tọlọ́run ọba Amusa ọmọ wù mí Esther ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní ọmọ tó dúdú bíi kóró ìsinmi ọ nílé bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ tó dúdú bíi táyà ọkọ mọ́tò ọmọ bàádù ni ó dúdú lẹ́gbọ́n palaburo gbogbo wọn ṣé bí ìwọ ni ìwọ lọ máa milẹ̀gbẹ́ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ dùn ẹgbẹ́ òkúkú dùn ọ̀rárá àpọ̀ ló ń fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ ṣé bí ìwọ ni ìwọ lọmọ búure láàrẹ ìkan ò gbọ́dọ̀ jù kan ṣé bí ìwọ ni ìwọ lẹ́nu ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún ó níbẹ̀lẹ̀ yóò jáyà ẹni ṣé bí yóò jalè ẹni ọmọ mi ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní tánbá níta lónìí máa kí ọ̀tá lónìí máa gé ọfọdún ọjọ́ bí ìtọ́jọ́ tẹ ní ọmọ rẹ Amusa blessing òun ló ní kí n máa kí ìyá òun fọdún ọjọ́ bí ìtọ́jọ́ tẹ ní oníire lójú owó rí oníire lójú rẹ yóò máa rí láṣẹ tọlọ́run ọba Samuel ó ní kí n máa kí ìyá òun Amusa fọdún ọjọ́ bí ìtọ́jọ́ tẹ ní Matthew ó ní kí n máa kí ìyá òun Amusa ọmọ wù mí Esther fọdún ọjọ́ bí ìtọ́jọ́ tẹ ní Ìṣẹ́ Èkìtì ní ìsílẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ. ọmọ Ìṣẹ́ Èkìtì nílé lóko ẹ̀sùn mọ́ mi yìí síbí o ẹ̀já àwájọ délé àwọn bàbá ẹ̀yìn ọmọ Akíjẹfọ̀ ni wọ́n kó kí ilé bàbá tó bẹ́yìn lọ́mọ ẹ̀yìn lọ́mọ abúrè gùdùgù sójú ojì kárí Ìjẹfọ̀ ọ̀sẹ̀ yáyàn àbọ̀ ọmọ pé ugbọ́kàndé kan fi ìdúnṣẹ̀ òun náà pẹ̀lú gbọ́ àjẹ́ àdàgbàlú kò sí lébà lérí igi lọ́jà odò kan kú gbá ọdẹjọ́ ọ̀nìkọ̀mọ̀ títà lébẹ̀ ó tó ogún ìfọ́rùn àrìmọ̀ títà lébẹ̀ ó tó di akọ́fà gbogbo kùkùrùkù náà mú gbógi lọ́jà odò kàdàgbàlú kò sí fò lọ ọmọ Ògìdán ni wọ́n kó kí ilé àwọn bàbá ẹ̀yìn àbọ̀ ọmọ pé ẹ̀yin lọ́mọ atẹran mọ́ta o ọmọ agúnmọ́ gàrà ni wọ́n kó kí ilé bàbá tó bẹ́yìn lọ́mọ Èkìtì kété níyì o àbọ̀ ọmọ pé àfijù jagunjagun ló tẹ̀lé bàbá tẹ̀yìn ló lẹ́kìtì ìkété. ṣebí ìwọ ni ìwọ lọmọ olókè mẹ́rìndínlógún mẹ́rin àdúró bọ mẹ́rin àbẹ̀rẹ̀ bọ mẹ́rin àkúnlẹ̀ bọ mẹ́rin tó pọ̀ òun kọ́ lóhun tó fi ń ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ ní Ìṣẹ́ Èkìtì ọ̀pẹ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ líle bàbá tó gbé bí ọlọ́mọ ní Ìṣẹ́ Èkìtì afẹ́fẹ́ gbé méjì òkè jẹ ẹ̀fùlẹ̀lẹ̀ gbé méjì ọkà àrùn tó pọ̀ òun kọ́ òun lọ́ba yín fi ṣe àtòfin dáná lóko Amusa ọmọ wù mí Esther happy birthday to you ìgbà ọdún kan ni.